ya àyàgbó àyàtọ̀ ọmọ eré sí pé ẹ kú lé o. Mo kí wa káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ ìṣítí tó máa ń wáyé ní ọjọ́ kẹjọ. Bá a bá délé, bá a bá kọ́kọ́ wọlé, baálé ilé là ọmọ kí o. Olódùmarè ọba àjíkí, Odùmarè ọba àjígẹ̀, ọ̀gẹ̀gẹ̀ ọba tí gbélé ayé dúró, òkèrè ìbìtì ọba tí gbọ̀jọ̀ kúdà bá àwọn ọba. Olódùmarè ìbà rẹ lónìí o. Ìbà wa kọ́dà o, ìbà wa ṣẹ̀dá, ìbà olúwo, ìbà ojúbọ̀nà, ìbà gbogbo ìyá nífá, ìbà ọkùnrin, ìbà obìnrin o. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọ̀rọ̀ ìṣítí tòní. Èyí tá a gbọ́ lónìí yóò tólé, yóò tọ̀nà, yóò tún ayé gbogbo wa ṣe. Kókó ohun tá a fẹ́ sọ̀rọ̀ ìṣítí tòní tó dálé lórí òun ni ìbò dídì, òṣèlú ṣíṣe àti ojúṣe kínní ojúṣe àwa oníṣẹ̀ṣe. Kókó wa tòní ó pín sí ọ̀nà mẹ́ta: ìbò dídì, òṣèlú ṣíṣe, kínní ojúṣe àwa oníṣẹ̀ṣe. Ìbò dídì ó jẹ́ ọ̀nà kan pàtàkì tá à ń gbà láti fi yan adarí sí ipò, yálà ní ìjọba àbílẹ̀, ní ìjọba ìpínlẹ̀, ní orílẹ̀-èdè, ní ẹkùnjẹkùn. Ìbò dídì làwọn fi ń gbé wọn láti gbé adarí dépò. Òṣèlú ṣíṣe ó bẹ̀rẹ̀ láti inú ilé láti bẹ̀rẹ̀ òṣèlú. Àmọ́ òṣèlú tó gbòòrò tí gbogbo wa mọ̀ òun ni láti darapọ̀ mọ́ ẹgbẹ́, láti ní ẹgbẹ́, láti wà nú ẹgbẹ́ tí ń yan adarí sípò tí ń tún ìlú ṣe. Òun ni ìtumọ̀ òṣèlú ṣíṣe. Gbogbo wa ìsìn náà ni à ń ṣèlú. Kò sílùú kan tí a kì í ṣe. Bí èèyàn bá wà nú ilé rẹ̀, ibẹ̀ náà ni òṣèlú ti bẹ̀rẹ̀. Tá a ti bẹ̀rẹ̀ òṣèlú ní ṣíṣe. Àmọ́ ojúṣe àwa oníṣẹ̀ṣe nípa ìbò dídì àti òṣèlú ṣíṣe àwọn nìwọ̀nyí. Ojúṣe wa pọ̀ lọ jàǹtìrẹrẹ. Ojúṣe àkọ́kọ́ tó jẹ́ ojúṣe oníṣẹ̀ṣe tá gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn òun ni wípé a gbọ́dọ̀ kọ́kọ́ rí pé gbogbo oníṣẹ̀ṣe pátápátá tá a ti tó ìbò dì ní a gba káàdì ìdìbò tá a fi yan adarí. Tí gbogbo wa bá gbà á lè yan adarí tó tọ́ sí orí ipò tó yẹ, tí ó fún àǹfààní bá wa, tí ó mú àǹfààní bára ilé àti èrò ọ̀nà. Lẹ́yìn eléyìí, a nílò láti darapọ̀ mọ́ ẹgbẹ́. Àwọn ẹgbẹ́ ní í ṣe okùnfà ọ̀nà tá a fi yan adarí rere sípò. Tó bá ti mú oníṣẹ̀ṣe tá a bá ń fà sẹ́yìn tá a yan adarí rere síbẹ̀, adarí táwa náà ń fẹ́ kó wà ní orí ipò, ó túmọ̀ sí wípé ìyà, ẹ̀gbin, ìkórìíra yóò pọ̀ fún àwa oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n tá a bá fi ipò wa, tá a bá fi yan adarí rere síbẹ̀, tá a fi ipò wa, tá a fi gbá adarí rere síbẹ̀, ẹ̀tọ́ wa yóò tò wá lọ́wọ́. Ètò tó jẹ́ ojúṣe àwa oníṣẹ̀ṣe tó yẹ ká tún ṣe òun náà ni wípé tí a bá wà nínú ẹgbẹ́, ẹ jẹ́ ká fi ara hàn pé oníṣẹ̀ṣe ni wá. Ẹ jẹ́ ká fara hàn, ká máa ṣiṣẹ́ takuntakun níbi inú ẹgbẹ́ tá a bá wà. Tá a bá ń fara hàn, èyí yóò tún lè jẹyọ láti jẹ́ pé wọ́n fi á sí ipò kan. Gbogbo àwọn tí wọ́n ń ṣe òṣèlú lónìí, tí wọ́n ń ṣe ìlú lé wa lórí, a rí wípé àwọn ẹlẹ́sìn àtọ̀húnrìnwá ni gbogbo wọn. Ṣùgbọ́n tí àwa náà tá a bá múra, táwa náà darapọ̀ mọ́ ìlú, tá à ń ṣe gbogbo wa pátápátá, gbogbo ẹ̀tọ́ tá à ń fẹ́, tá a fẹ́ kó tó wa lọ́wọ́, gbogbo ẹ̀ ló máa tó wa lọ́wọ́. Àǹfààní ojúṣe wa tó sì yẹ ká ṣe, ẹ jẹ́ kí àwa náà máa gbégbá ìdìbò. Yálà ní ìjọba àbílẹ̀ tá a wà, ní ìjọba ìpínlẹ̀ tá a wà,
àbí níbikíbi tí gbogbo wa bá wà, ẹ jẹ́ káwa náà máa yọjú sí ipò tá a bá ń yọjú sí. Táwa náà bá ń dípò tá à ń díje fún ipò, táwa náà bá ń dórí ipò, ẹ̀tọ́ wa kò ní máa ràn wá. Mo ṣe ní ìwúre fún gbogbo wa pátápátá wípé àwa oníṣẹ̀ṣe á gòkè, àní dẹni ẹ̀yìn, a sì ní dẹni àtẹ̀mẹ́rẹ̀ láwùjọ. Ifá ló láyé, àwa náà là á padà gbáyé. Ifá náà ni ó padà gbáyé pátápátá. Èyí tá a wí lónìí kò ní jù báyìí lọ. Gbogbo èyí tá a wí lónìí, àwọn ọ̀rúnmọlẹ̀ wọn ò jẹ́ kó sèso ire fún wa, wọn ò jẹ́ ká rí múlò, a sì rí mú ṣẹyẹ. Ẹ̀ làmú ìbọn rú, ẹ̀ làmú ìbọn yìí, ẹ̀ làmú ìbọn ṣiṣẹ́.